náà bá ìyàwó rẹ̀ lò pọ̀. Ìyàwó náà lóyún, ó bí Káínì. Ó sì sọ pé, mo bí ọkùnrin kan pẹ̀lú ìrànlọ́wọ́ Olúwa Ọlọ́run. Ìyàwó náà tó bí àbúrò Káínì yẹn ń pè Ábẹ́lì. Ìgbà méjèèjì dàgbà. Ábẹ́lì di dẹrandẹran, Káínì sì di àgbẹ̀. Ìgbà mélòó kẹ́yìn náà, Káínì ta Olúwa Ọlọ́run ọrẹ pẹ̀lú àwọn èrè oko rẹ̀. Ábẹ́lì Káínì sì ta Olúwa Ọlọ́run ọrẹ pẹ̀lú àwọn ọmọ ògùntàn ọlọ́ràá, ìyẹn jẹ́ àkọ́bí àwọn ẹran ọ̀sìn rẹ̀. Olúwa Ọlọ́run fojú ire wo Ábẹ́lì ọ̀tọ̀ọ̀rẹ́ rẹ̀. Àmọ́ Olúwa Ọlọ́run ò fojú ire wo Káínì ọ̀tọ̀ọ̀rẹ́ rẹ̀. Káínì sì bínú gan, á fajúro. Olúwa Ọlọ́run sì sọ fún Káínì pé, kó dé yà ń bínú àti pé kó dé yà fajúro. Dájúdájú ló bá jí pé ohun dáadáa ló bá ṣe, ẹ gbérí sókè. Àmọ́ ló bá jí pé ò bá ṣe ohun dáadáa sẹ́yìn, ẹ̀ṣẹ̀ wọ ìpè ẹran oko yóò bá sí ẹnu ọ̀nà rẹ̀. Ọ̀sẹ̀ pamọ́ ń dúró dè ẹ́, á ti lè mú ẹ. Àmọ́ wẹ̀ jẹ́ erí fún. Àmọ́ Káínì sọ fún àbúrò rẹ̀ Ábẹ́lì pé, ǹjọ́ ká lọ oko, ìgbé wọn dóko. Káínì kọlu àbúrò rẹ̀ Ábẹ́lì, á sì pa. Olúwa Ọlọ́run sì béèrè fún Káínì pé, àbúrò rẹ̀ Ábẹ́lì hàn. Káínì sì dá Olúwa Ọlọ́run pé, ìmọ̀ òun yóò sọ, tí olùṣọ́ àbúrò mi ni mo jẹ́lẹ̀. Olúwa Ọlọ́run sì sọ fún Káínì pé, kí ni òun yóò ṣe? ń gbọ́ igbe ẹ̀jẹ̀ àbúrò rẹ̀ yẹn ń kígbe fẹ́ sátàbẹ́ ilẹ̀ títí wọ́n dọ̀dọ̀ mi. Ìsẹ̀yìn mo fi ẹ́ gégùn, mo sì lé ẹkọ́ èrè àbò ilẹ̀ yóò jẹ́nu mọ́ ẹ̀jẹ̀ àbúrò rẹ̀ yọ pa. Ló bá ro ilẹ̀ kò tó ní fún yẹ́sọ rẹ̀, ẹ̀ sì jẹ́ alárìnká àtọ́ ní sákìrì èrè ilẹ̀. Káínì sì sọ fún Olúwa Ọlọ́run pé, ẹrù ọ̀chìchẹ́ mi wojú mẹ́tìlẹ́gbẹ́. Òun rẹ̀ ó lé mi èlì kó èrè àbò ilẹ̀. Mo sì gbọ́dọ̀ sápamọ́ sí ibi pípẹ́ kó ìwájú rẹ̀. Màá sì jẹ́ alárìnká àtọ́ ní sákìrì èrè ilẹ̀. Ó ní ó bá rí mi apá mi. Olúwa Ọlọ́run sì sọ fún pé, ó ní ó bá pa Káínì, mò ń fìyà jẹ ìgbà méje. Olúwa Ọlọ́run sì sàmì kan sọ̀rọ̀ fún Káínì, fúnni kóni ó bá pàdé rọ̀ máa pa. Káínì sì lọ sí ibi pípẹ́ kó ìwájú Olúwa Ọlọ́run. Ó sì ń lọ gbé orílẹ̀-èdè Nódì, yóò wọ ìlà oòrùn orílẹ̀-èdè Édẹ́nì. Èyí náà, Káínì sì bá ìyàwó rẹ̀ lò pọ̀. Ìyàwó rẹ̀ lóyún bí ọmọkùnrin kan, orúkọ rẹ̀ ń jẹ́ Énọ́kì. Káínì sì tẹ ìlú kan dó, yóò pè é Énọ́kì, ìpèrúkọ ọmọ rẹ̀ ọkùnrin. Énọ́kì sì bí Irádì. Irádì sì bí Mẹ́újáẹ́lì. Mẹ́újáẹ́lì sì bí Mẹ́túṣáẹ́lì. Mẹ́túṣáẹ́lì sì bí Lémẹ́kì. Lémẹ́kì ní ìyàwó méjì, ọ̀kan ń jẹ́ Ádà, èkejì sì ń jẹ́ Sílà. Ádà bí Jábálì. Òun ní bàbá ńlá àwọn èèyàn máa ń gbé abẹ́ ọ̀hẹ́rẹ́, ó sì máa ń da ẹran. Jábálì ní àbúrò ọkùnrin kan, orúkọ rẹ̀ ń jẹ́ Júbálì. Òun ní bàbá ńlá gbogbo àwọn yẹn máa ń tẹ ohun èlò orin olókù, ó sì máa ń fọn fèrè. Sílà Káínì náà sì bí ọmọkùnrin kan, orúkọ rẹ̀ ń jẹ́ Túbálì Káínì. Òun ní bàbá ńlá àwọn yẹn máa ń rọ ohun èlò oríṣiríṣi pẹ̀lú idẹ àti irin. Túbálì Káínì sì ní àbúrò obìnrin kan, orúkọ rẹ̀ ń jẹ́ Náhámà. Lémẹ́kì sì sọ fún ìyàwó rẹ̀ wọn pé, Ádà àti Sílà, ẹ gbọ́ mi dáadáa. Ẹ̀yin ìyàwó Lémẹ́kì, ẹ tẹ́tí sọ̀rọ̀ mi. Bóni ẹ̀kan bá nà mí, màá pa ọkùnrin kan. Bóni ẹ̀kan bá sì ṣe mí èṣe, màá pa ọmọ kan. A gbẹ̀san Káínì ìgbà méje, a sì gbẹ̀san Lémẹ́kì ìgbà 180. Èyí ikú Ábẹ́lì. Ádámù sì tọ́ bá ìyàwó rẹ̀ lò pọ̀. Ìyàwó rẹ̀ sì lóyún, ó bí ọmọ ọkùnrin. Ìyàwó náà sì pe orúkọ ọmọ ọkùnrin náà yìí Sẹ́tì, nítorí péré ó sọ pé, Ọlọ́run tó fún mi ọmọ ọkùnrin òmíràn fún rọ́pò Ábẹ́lì yìí Káínì pa. Sẹ́tì Káínì náà sì bí ọmọ ọkùnrin, yóò pe orúkọ rẹ̀ yìí Énọ́ṣì. Ó ti gbọ́ náà làwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ké pe orúkọ Olúwa Ọlọ́run.